wọ́n tún máa fi kó ọjà míì wá tó ń bá tà tán kó o tó dá owó ọjà padà dáàdì àti mọ́mì ẹni tí ò rí owó ọjà lánàá ẹ wo mírèkù Ọlọ́run nínú ayé ẹ̀ gbogbo ẹ̀dá rẹ̀ tó ń gbọ́ mi ẹni tí wọ́n lọ skul lánàá ẹ wo mírèkù Ọlọ́run nínú ayé ẹ̀ àwọn àbúrò ọjọ́ sí tí wọ́n lọ skul ẹni wọ́n lọ wojú rẹ̀ báyìí pé àǹtí sẹ́ẹ̀dì owó sí wa sẹ́ẹ̀dì ṣe gbá ìwọ tó ń gbọ́ mi lónìí òbí rẹ àwọn ló lò ní o Ọlọ́run ló ní ọ̀la o òbí ló ní èyí òbí ló lò ní o Ọlọ́run ló lọ́la Ọlọ́run ló ní ọ̀la. bàbá náà fẹ́ tó lọ láàrin ẹsọ gbọ́dọ̀ nǹkan lẹ́ẹ̀kan ṣé pé èèyàn ní gbogbo òwe ilé ayé òkà kò má tà nípa pé èèyàn rógolo tàbí kò rí ògolo nípa àpẹẹrẹ tẹ mú wáyé. ó ká ìwé gan-an lẹ́yìn ìgbà tó kàwé tó tún lọ ka Cambridge tó kà mọ́ tó kà mọ́ tí èèbó rẹ dàbí Oxford dictionary tó jẹ́ pé ìwọ gan tó kọ́rẹ́ tàwọn eléèbó kábíyèsí Ọlọ́run ìyẹn ò dìtámì ògo kò dìtámì ògo rárá o kábíyèsí a Ọlọ́run máa rí ẹni tí ò lè fìdí ìgò kọ́ ó tí ò tí ẹ̀mí èbó sọ tí wọ́n dẹ̀ máa fi owó ṣàkàṣàkà máa di owó nínú ṣọ́ọ̀bù ẹ̀. kábíyèsí Ọlọ́run ìwọ tó ń gbọ́ mi ó ní èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún ìwé oníwàásù yẹn ó ní kì í ṣe tẹni tó fẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe tẹni tó sáré bí ò ṣètò Ọlọ́run tó ń ṣàánú. tó ń ṣàánú bẹ́ẹ̀ni àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ò wá ràánú gbà ní ayé bàbá kí ló fà á tí ẹgbẹ̀lẹ́gbẹ̀dẹ̀ ràánú gbà kí ló ṣẹlẹ̀. mo sọ fún àwọn ènìyàn ní church tí lè rí òṣẹ. pé gbogbo ènìyàn ló ní orí ọ̀fẹ́ àti ràánú gbà. gbogbo èèyàn pátá lórí ọ̀fẹ́ àti ràánú gbà. pátápátá ohun tó máa ṣe rèé o ẹ ṣáàwò. o máa wá Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yẹ ẹ wá nígbà tẹ́ ẹ lè rí ẹ pé nígbà tó wà nítòsí jẹ́ kí ènìyàn búburú jẹ́ kọ́ ọ̀nà rẹ̀ sílẹ̀ nígbà tó bá tọ̀ Ọlọ́run wá a ti rí ọmọ ẹrú tó dọba o ọmọ ẹrú tó di ọba kábíyèsí rẹ lẹ́rù. a rí ọmọ ọ̀dọ̀ tán gbà sílé tó padà di gómìnà o kábíyèsí Ọlọ́run. a ti rí ogunlọ́gọ̀ àwọn ènìyàn aláìníran tó jẹ́ lónìí wọ́n fi orúkọ rẹ̀ gbàdúrà now adùn ún ṣe bí ohun tí Ọlọ́run lọ́wọ́ sí aṣòro ṣe bí èyí tí ò lọ́wọ́ sí ọmọ àlè ní Sólómọ́nì ó dẹ̀ kọ́ ilé ńlá fún Ọlọ́run ọmọ àlè ní Sólómọ́nì ọmọ àlè ní Sólómọ́nì ọmọ àlè ti wà tipẹ́ bíbélì rí di orí ó fi díẹ̀ múlẹ̀ fún wa ọmọ àlè ni síbẹ̀ òun la yọ̀ǹda àṣẹ àti ìgbéga ńlá fún. wáyé tèmi náà jọ máa lè bàbá kábíyèsí Ọlọ́run ńlá yọ̀ǹda àṣẹ fún. òun la yọ̀ǹda fún ìyẹn ló ṣàpẹẹrẹ pé ó ràánú gbà. ó ṣàpẹẹrẹ pé kì í ṣe bí a ti bí ẹ ló máa ta. njẹ́ ìsọ gan-an nù. tí mo kì í ṣe bí a ti bí ẹ ló máa ta o. a bí àwọn kan sínú igbó wọ́n dẹ̀ wá ń ṣàkóso l'Amẹ́ríkà. kábíyèsí ẹlẹ́rù. inú igbó ni wọ́n bí wọn sí ó. torí Ọlọ́run. wọ́n dẹ̀ ń ṣàkóso l'Amẹ́ríkà. kábíyèsí Ọlọ́run. a bí àwọn kan. wọ́n jọ ọmọ ọkọ. ìran wọn ò tiẹ̀ ṣòṣèlú rí. wọn àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. kábíyèsí ẹlẹ́rù. ṣìnà páàkì ni wọ́n gbè lóko wọn. lónìí wọ́n ti di gómìnà nílùú. kábíyèsí ẹlẹ́rù. tí gbogbo ayé ń rí wọn. kábíyèsí ẹlẹ́rù. bí a ti bí ọkọ la nílò. bí ò ṣe ètò Ọlọ́run fún ayé rẹ̀. bí a ti bí ọ kò ní ṣe fún ìgbédìde rẹ̀. Ọlọ́run ló fẹ́ gbé ẹ dìde. òun ni aláàánú olóòrùsọ́ni púpọ̀ ògbọ́ tíṣùwé sáàmù wí olómú kan wá láti ilẹ̀ olómú tálákà látòrí àgìtàn ó dẹ̀ jókòó pẹ̀lú àwọn ọmọ aládé kábíyèsí ẹlẹ́rù tálákà látòrí àtàn ó jókòó pẹ̀lú àwọn ọba aládé kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn kábíyèsí Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn o rárá kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn àti rárá kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn o. bàbá náà fọlọ́rọ̀ tùnú abalabi tẹ́ ẹ dé yìí ó mú mi rántí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ń ṣẹlẹ̀ nínú ìjọ Love of Christ Global Bible Church pàápàá jùlọ látìgbà tí mo ti darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ náà bàbá náà fọlọ́rọ̀ tùnú ẹgbẹ́ ilé yìí ọ̀pọ̀lọpọ̀ ó tẹ̀ríwọ chọ́ọ̀chì míì wọ́n dẹ̀ gbàdúrà yóò yá kánkán nínú ìjọ Love of Christ ẹgbẹ̀lẹ́gbẹ̀ àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ olóyún ọjọ́ pípẹ́ ni ẹni tí ń wọ́kọ ni ọ̀pọ̀lọpọ̀ tó já sí pé yóò fún ní nǹkan jẹ tí wọ́n gbé káàkiri ilé ìwòsàn tí wọ́n lè rí solution sí tí wọ́n sì gbé wánú chọ́ọ̀chì bàbá lọ́ọ̀fù tí wọ́n fún lóróró mu ọya máa pọ̀ tí ó sì máa pọ̀ live and direct bàbá ẹ tọ̀pá bo eléyìí kí ló dé kí ló fara sí síbẹ̀ tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ ráàánú gbà báyìí ọ̀pọ̀lọpọ̀ ráàánú gbà mọ́ni. ẹ ṣe olóòtú Àìsáyà 1:19 ó ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ gbọ́ràn
tí ẹ̀yin bá fẹ́ tí ẹ gbọ́ràn ẹ ó jẹ èrè ilẹ̀ náà. kábíyèsí ẹlẹ́rù yìí. tí ẹ bá fẹ́ tí ẹ gbọ́ràn is a conditional word. tí ẹ bá fẹ́ tí ẹ sì gbọ́ràn. you may love it, you may not love it. tó o bá fẹ́ ọba sì mọ́ fẹ́ o lè mọ́ fẹ́ ayé rẹ ni. ìwọ ló láìpẹ́. tí ẹ̀yin bá fẹ́ tí ẹ gbọ́ràn ẹ ó jẹ èrè ilẹ̀ náà. wílílẹ̀ tó o bá fẹ́ wílílẹ̀ o lè má fẹ́. kábíyèsí ẹlẹ́rù. kí ló ṣe ṣọ́ọ̀ṣì ní chọ́ọ̀chì wa ní Èkó mọ́júlá àárọ̀ yìí. ní Kọ̀tún. ẹnìkan ní Ìpá. ní Governors Road. bẹ́ẹ̀ni Ìpá wà ń díẹ̀ Ìpá tó wà ń díẹ̀ ó ju Wembley 5 lọ. ó ju Wembley 5 lọ. Wembley 5 mo mọ̀ pé kábíyèsí ọlọ́run àwọn tó bá lọ. ó ju Wembley 5 lọ. hello ẹ kúrò lẹ́hìn. látọlódó. Miss Adépọ̀jù látọlódó. bàbá náà fún wa lórí ètò. látòní lọ òkò tí ayé sọmọ ọ̀pẹ ẹ̀yìn tí ọ̀pẹ ẹ̀yìn kọ̀ tí ò ní odi ẹ̀yìn lórí àṣẹ jáde òkò yẹ kó padà síbi tó ti wá. mọ́mí tá àǹfààní bá wà eré mi ní fọwọ́ kàn mí láàárọ̀ la ṣẹ́gbọ́n mà ọ̀rọ̀ wà ń bẹ o ọ̀rọ̀ wà ń bẹ o. àbálọ̀ fọlọ́rọ̀ sọ̀rọ̀ ẹ ní òkò tí ayé jù. òkò táyé jù mọ́pẹ́. ọ̀pẹ wọn. ọ̀pẹ yẹ wá kọ̀ kò ní odi lórí. kò ní odi lórí. ó kọ̀ kò léso. àṣírí ọ̀rọ̀. o ọlọ́run dá padà síbi tí òkò ti wá. kábíyèsí ẹlẹ́rù. lórúkọ Jésù. kábíyèsí ẹlẹ́rù yìí. ẹ sọ̀rọ̀ ń pa arákùnrin tí. arákùnrin tó ní Ìpá tó tó Wembley 5. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ọmọ tó ń pè ní Wembley 5 ẹni ó tó bọ́kẹ́tì ó tó 5 litres kẹ́ẹ̀tì 25 litres ó tó bẹ́ẹ̀. àwọn àṣẹ ìlànà pa Wembley. bẹ́ẹ̀ni náà pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. hello ẹ máa bọ́dọ̀ bàbá. pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ó ti tó mẹ́rin tí wọ́n ṣe surgery fún tán bá ṣe kíní àtúpadà ó dùn mí pé mi ò mú kíní ẹ wá ọjọ́ mẹ́jọ máa gbé wá sí orí program a bẹ̀rẹ̀ sí ní wò bí wọ́n ṣe gé ìdí ẹ̀ live wọ́n ṣe ya gbogbo ẹ̀ tí ẹ bá rí ọkùnrin yẹn láàárọ̀ yìí nọ́ọ̀sì méjì ló tẹ̀lé wá láti hospital wọ́n discharge ẹ̀ lánàá. kábíyèsí rẹ̀ lẹ́rù yìí. ó ní bàbá lọ́ọ̀fù ló gbàdúrà fún mi tó lè wọ́n ara àánú gbà wọ́n discharge ẹ̀ kò san one penny wọ́n dẹ̀ bá ṣe ó ti wà ókè pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti òróró. ibi máa ń lọ lélẹ́yìn bàbá lọ́ọ̀fù nínú ìjọ Love of Christ èyí tí Olúwa fi bàbá lọ́ọ̀fù àti màmá lọ́ọ̀fù ta kókó ẹ̀ bàbá àṣírí wo ló wà nínú òróró bàbá lọ́ọ̀fù àti ankachifu bàbá lọ́ọ̀fù àtomi bàbá lọ́ọ̀fù fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu torí bá fọyàn ẹ̀rìn lọ ra òróró lọ ra omi kí n gbàdúrà sí i kódà tí n bá sí mbẹ̀ kan lọ sínú chọ́ọ̀chì lọ rèé rà mbẹ̀ ìwọ lò ó tí ìkàwé bá ń ṣe ọ́ ẹ̀ sàmọ̀jú lọ ra omi lọ rò òróró lọ ra ankachifu lọ bàbá lọ́ọ̀fù gbogbo àgbáyé pátá ló ń wò wá ló ń gbọ́ wá báyìí. ní ìlú Italy ní last month ó ṣeé ṣe kí ìdílé ẹ máa wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. kábíyèsí ẹlẹ́rù yìí. ní ìlú Italy èmi àtọkọ wọn jọ ṣe bíjì mọ́jú lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí ẹni yẹn ní oyún ti pé oṣù mẹ́jọ lára ẹ̀ oyún dẹ̀ disappear wọn rí oyún mọ́ lára ẹ̀ oyún disappear lára ẹ̀ oyún disappear wọn rí oyún mọ́ lára ẹ̀. kábíyèsí ẹlẹ́rù ayé tó tó. now àbúrò ìyàwó ló jẹ́ mẹ́bà wa lẹ́kọ̀ọ́ wọ́n wá ra òróró mẹ́sàn-án ni wọ́n rà òróró mẹ́sàn-án wọ́n dẹ̀ ra omi pẹ̀lú ẹni yẹn lè mọ̀ wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ó bímọ ní last week. pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ó bímọ ní last week. òróró mẹ́sàn-án omi mẹ́sàn-án àtomi mẹ́sàn-án òun ni wọ́n kó lọ sí Italy ó ti bímọ báyìí. náà ohun tí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ìdáhùn kò sí ìkankan tó wà nídìí ẹ̀ ju agbára Ọlọ́run lọ. kábíyèsí rẹ̀ lẹ́rù yìí. ní 2001 mo wà nú àwẹ̀ 40 days. kábíyèsí Ọlọ́run marathon. kábíyèsí. màmá òrèké tó bá bí ní jẹjọ. àṣàkẹ́ òrèké àti ìyálájé. inú àwẹ̀ yẹn ni wọ́n bá mi ní 2001. wọ́n sọ bẹ́ẹ̀. tani mo dàbí ẹ̀fọn. bẹ́ẹ̀ni. 2002 mo tún gbà. bẹ́ẹ̀ni. 40 days. bẹ́ẹ̀ni wọ́n sọ bẹ́ẹ̀. 2003 mo tún gbà. wọ́n jẹ́rìí sí last week. wọ́n wá sọ pé bàbá yìí. ìyẹn àlejò mi lórí ètò. ó lè fa àwẹ̀ pààyàn. pé àwẹ̀ ní tiẹ̀
kò dẹ̀ sí gbogbo àwọn ènìyàn tí wọ́n rìn ní abẹ́ orí ọ̀fẹ́ yẹ táyé wọn wà bákan náà dòní. kábíyèsí ẹlẹ́rù yìí. àdúrà ìgbà náà títí di àárọ̀ yìí ó wá di odidi májẹ̀mú. ó di májẹ̀mú. ó di májẹ̀mú. ó ní májẹ̀mú tí mo bá ọ dá ni pé àárọ̀ ò ní dòru. Dáfídì náà bá dá májẹ̀mú yẹn. kábíyèsí ọ̀nà. bẹ́ẹ̀ni náà nínú májẹ̀mú yìí iyọ̀ òdẹ lè bàjẹ́ láéláé. iyọ̀ ò ní dòwú. iyọ̀ ń lọ ẹgbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ lọ́dún. iyọ̀ ò ní bàjẹ́. oyin náà ò sì ní pa kọ́lọ̀ rẹ̀